wọ́n wá grace yà yí ẹ̀sà ibi ẹ̀sẹ̀sà tó mọ̀ máa ń sàwọ̀ ẹ̀sà ń bẹ nínú ààyè àwọn àyè kan bẹ tọ́ sí dẹ́sà lọ́sọ́sọ́ àti máa yí dà. Ìyá kọ́ mi, òdìkùnú ni àrídọ́ ni mo bọ́ ní dasa tálẹ̀ tí kàtàbà láwọ̀ làkọ́. Nígbà tí ń sọ báwọn àjọ rẹ̀. Wọ́n yìí sì kọ́ Alábùúsá lè kọ́ mi, àkọ́ mi sùúrù ni Mọ́tàlá ìhàlẹ́ kọ́. Alábùúsá àti àwọn àjọ rẹ̀ ń jọ lọ àti Haruna àti Musa. Wọ́n wá lọ pẹ̀lú àwọn àjọ wọn fẹ́ lọ jagun nílẹ̀ wọ́n fẹ́ lọ sí Israel. Wọ́n wá lọ ní wọ́n bá ta fún wọn láwọn ọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ ojú ọ̀jẹ̀ wọ ọ̀rọ̀ mọ́ ojú ọ̀jẹ̀ wọ ọ̀rọ̀ mọ́ náà ní mẹ́ta táwọn ìlú ọ̀hún. Ìlú tí wọ́n fẹ́ wọ̀ wọ́n ní ọba kan bẹ àfa ńláńlá kan bẹ ọ̀hún níyàwó. Ìlú tó fẹ́ wọ̀ wọ́n ní bàbá ìyàwó àfáà lọ́ba bẹ̀. Ìyàwó wa ń sọ fún wọn ba ní jẹ́. Àfáà wa ní kíni ṣe ọ́ kò sọ̀rọ̀. Nígbà tí ìsọ̀rọ̀ ní ara fún ọjọ́ ọkọ̀ mi tó sì jẹ́ àfáà tó lọ́nà fún ọ. Wọ́n á lẹ́nìkan ànábi ọlọ́run kan fẹ́ẹ́ lọ kú bàbá mi lẹ́rú. Ó ní sọ́tò yìí wù. Olóògbé náà lọ. Anabi ọlọrun orúkọ ni débẹ. Wà ìdè ha Muharrama fún mi àlẹ́. Orúkọ ni débù yìí. Báwo ni òsè ní débẹ̀ ọdún máa wo? Ọba lo ìjàfà. Nígbà tó parí iṣẹ́ tí ó ṣe oúnjẹ a máa wo. Bí Musa ṣe tó kọ̀ wọ̀lú náà wò. Fún ogójì ọdún. Yẹtí ìhùnà fi láàrín bì. Wọ́n gbọ́ra wọn yé mọ́. Yẹtí ìhùnà fi láàrín. Wọ́n á dàbúdàbò ní ìdílé ọlọ́run. Ibi tí wọ́n ti ń ṣe wá sí fún wọn wá ní ife. Òsìkúrú ní Mọ́tàlá ìhàlẹ́ ikú. Wọ́n lọ bẹ̀ náà dà. Àmọ́ gba wọn kàdí wọn lọ ọmọ ni mo fẹ́ kọ́ lọ píwà sí ọmọọgùn ayé àti òkìkà náà mo fi ẹ̀ dá. Ìyá kó mi ní kùnú lẹ̀ àrídọ̀ ni mo kọ́ dẹ́sẹ̀ tálẹ̀ tí ìkàtàbọ̀ máa wù lẹ́kọ̀. Ẹ̀yọ́ mi, ẹ wọlé nígbà mo ní kẹ́ ẹ wọ̀. Àlẹ́ àrídọ̀ ni mo kọ́ dẹ́sẹ̀. Alàdì kàtàbọ̀ máa wù lẹ́kọ̀. Àlùkọ́ dẹ́sẹ̀ wù làwọn àfáà sọ yí pé ayé ẹ̀ ọlọ́run máa ń yọ ẹ̀sà ń bẹ̀ tí ọba ń jáyé ẹ̀sà ni kò ní tàwọn ọlọ́run wá. Bí ṣe yọ àyè bí ṣe yọ ẹ̀sà nínú àyè ó tún wá yọ ẹ̀sà nínú ilé. Bíbẹ̀ ilé pọ̀ àmọ́ àkọ́kọ́ ilé tí ń jẹ́sà lórí ilẹ̀ yìí ìnà. Ìnà àwọn alábẹ́ tí ìwù díẹ̀ lè nà sí lálẹ́bí bíbà dáta mú bá. Àṣe ilé ẹ̀sà nínú àwọn ẹ̀sà ilé mi ọjọ́ sàndẹ̀. Àṣe kó ṣe yọ ẹ̀sà nínú ilé ló tún yẹ̀sà nínú oṣù sáà rọmọdà. Àlẹ́bí ń sílẹ̀ bí ìgò áánù ọ̀dàlì náà sì wá báyìí náà ti ń gbìnà lé ọ̀dà wà lè fọ̀rọ̀ kọ́. Oṣù ẹ̀sà ni bó ṣe wá yọ ẹ̀sà. Ayé ẹ̀sà bẹ ń bẹ nínú oṣù ọmẹ́sà wa ilé ọmẹ́sà wa ẹ̀sà wa bẹ nínú àwọn ènìyàn. Ọ̀rọ̀ búkà nínú ọkùnrin ẹ̀sà bẹ ń bẹ nínú obìnrin ẹ̀sà bẹ ń bẹ. Ọlọ́run wá fẹ́ ká mà pẹ́sà bẹ nínú àwọn ènìyàn àwọn ẹ̀sà ènìyàn tí wọ́n èbí tó kọ́ wá sí ti dá ewu tó bí wọn wọ́n èbí wọn. O kọ wá sí dáyé kó o tó bí wọn. Anabi Musa ẹ̀sọ́ kò èbí. Anabi Isa kò èbí. Anabi Muhammad sábà máa ń bá ọmọ ẹ̀sọ́ kò èbí. Àìsí ìbí Musa òun lọ́fà tí wọ́n fi rọ́nà àti mọ̀. Musa èdè yọ rọ́nà àti mọ̀ bí Musa náà gbàjọba wọn. Lọ sọ́ọ̀tún kọ́sọ̀tún padà náà ni ọba ń bẹ̀.
أبان مبوي يسوع بيركا إن فرعون على بلاد وجعل على أسيا يستجيب طعيم وتمنه يسبح أبناه ويستعين إساه إنه كان من المفسدين ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين وأوحينا إلى أم موسى أن أرضعيه فإذا كبت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني إنا ردوه إليك وجعلوه من المرسلين ولتقطعوا آل فرعون ليكون له عدوا وحسنا إن فرعون وهامان وجنودهما كانوا خاسرين. وقالت امرأة فرعون قرة عين لي ولك. وإذ قالت الملائكة يا مريم إن الله اصطفاك وطهرك واصطفاك على نساء العالمين يا مريم اقنتي لربك واسجدي واركعي واركعي إذ قالت الملائكة يا مريم إن الله يبشرك بكلمة منه اسمه المسيح عيسى ابن مريم إن الله يبشرك النبي محمد صلى الله عليه وسلم النبي يتيجي فلو في صورة النبي محمد قال وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد والله
anything about we say about she is. Allah wants to pick up on. To let me know when you move me, you talk to me. I want my parents to have money. Allah need me to work for it. I want to come. I want to go to Mulyala. I don't know what you mean. Esther, they might guess I'm in here. What I sound wrong, to my design, as I knew that he gave us a few. Amen. One night, if you're a big, and you're so wrong, who was the right of you? No, I pay your loan that I did. Oh, I can't talk here. What loan that I did? Oh, what is silent? I didn't come. Yes, you mean I got as a lady, I can pass it on you. Oh, no, who says that? And you know, my answer, let's say, let it come out. Your wife, let it come out of food, Missy. Wala lezi inda uwe ni mumina likitabi Ana ati gabi Kwa mula ayare dada ili gadora Asa mi mofelo Afani mbe Afani Oni marepete Osi silona Anadwa ni Kolo mifuli wangwa Voilà pour elle, il y a 10 ans de l'année où elle a dit la mère. Pour lui, quelqu'un qui a dit, pour toi, ça n'est sur vous. Mais ah, si tu vas sur le bonheur, on va faire. On a tout ça pour avoir un cani. Mais on va faire un gars qui nous sort, qui nous dit, Wamuri ahala kabisa lati wasobe aliha la nasi alukarizi kona lunarizi kwale haki waki kora nadi zini mzeli kakoja marahi wamuri ahala kabisa so wa yoko na nadi yolo mwuri wamuri ahala kabisa lati zabazi wo nukia family bi imbe Extended family in there. Look at family, you know, we, Owu, Oma, Iyawo. Adamu, love, you have to shake. So that's the good of the other time. Inna Utana, Zati, Zanwini, Wakana, Fula, Nabiya, Wakana, Yaburu, Adawu, Bisalati, Wazakati, Wakana, So you are not alone. Wakana inda Rabi Maridia. Kewu ni o ti ma si ori
mama so ba ipe ma qala la ilaha illa allah wahdahu ba wi gbolohun yi bi se wi yi pe en ba so pe la ilaha illa allah wahdahu la sharika lahu la sharika lahu lahul mulku wa lahu لاول مولك ولاه الحمد ولاه الحمد وهو على كل شيء قدير لا اله الا الله لا اله الا الله لا اله الا الله وحده لا اله الا الله وحده لا شريك له لا شريك له لاول مولك لاول مولك ولاه الحمد ولاه الحمد ويميت على كل شيء قدير وهو على كل شيء قدير لا اله الا الله لا اله الا الله وحده لا شريك له لا شريك له له الملك له الملك وله الحمد وله الحمد وهو على كل شيء قدير على كل شيء قدير لا اله الا الله لا اله الا الله وحده لا شريك له وحده لا شريك له له الملك له الملك وله الحمد وله الحمد وهو على كل شيء قدير على كل شيء قدير صلى الله عليه وسلم ابو هريره رضي الله عنه قال النبي صلى الله عليه وسلم من قال لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير في يوم مئة مرة كانت له بلا شريك به
قلتي يا رسول الله وبنا لقاسي في سبيل الله ما بيش نسيما جاوة منه يسوني لا دار يجب لغم وزو تفيرا يجبوها أنا أقول لك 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 أنا أقول لك
من لم يدل كبيرنا
Hizana ni suru. Hizana ni suru. Ana ogawa ni suru. Oga ana ni suru. O da jama ko ba wa lara re to le je yi ni ninu ojo re. Olorun yo ya jama mu pada si da. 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 Olorun yo ya Hello, Amen.